mo dẹ̀ rò nǹkan. Kí ló ń rò? Ẹ̀yin mọ tí mo rò. Wọ́n ló mọ tó ń rò. Dádì. Godi. Rédíò without battery. Ó ti ṣe kí la fi gbọ́ lè dìbà. Àwọn ẹnìkan ló rán mi sí ìjà rẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. Ta ló rán yín sí mi? Látọ̀dọ̀ decent photo. O lè jẹ́ decent photo. Decent photo. Wo ṣiná ka wo kan tó wà bẹ̀. Decent ni. Mo sọ fún ẹ, accent tó ń lò yìí. Bẹ́ẹ̀ ni o fẹ́ parí. Kí ló wá kún ẹ̀ bẹ́ẹ̀? Decent photo ló ń pè lówó lọ́wọ́ decent. Tó ti rí jájà rẹ̀. Ọdún dáadé ilé wa náà. Irọ́ ni o. Èmi kẹ̀. Jẹun. Oh my God. Yíyí dé ìwé lọ. Ọlọ́run èmi abẹ́ òye kọ́ báyìí. Dájú ẹ̀ ló wà bẹ́ẹ̀. Ó bó ṣe rí. Wo bí orúkọ wọn ẹni tó gbé wáyé bóyá ẹni tó ṣe yìí bí orúkọ ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ ni fọ́tò yìí náà ṣe rí. Ó decent. Jẹ́ gbàdúrà fún decent photo. Ẹ wo bí ó máa dáa fún yín. Ẹ ní ṣe orí burúkú. Iṣẹ́ tó ti parí lọ́lọ́ máa gbé wá fún yín. Bẹ́ẹ̀ ṣe wá dùn mí nínú ilé mi. Ọlọ́run máa dùn nínú mi. Bẹ́ẹ̀ ni yóò rí. Bó ti rí bẹ́ẹ̀. Jẹ́ nǹkan àwọn iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n ṣe birthday shoot. Wọ́n ṣe wedding shoot. Photo shoot. Naming ceremony shoot. Ọjọ́ shoot. Burial shoot. Bẹ́ẹ̀ni sọ̀dọ̀ ìwọ lọ́wọ́ burial shoot. Èyí ló ṣe léyìn shoot wo ló ń sọ gan. Àti ọ̀rọ̀ bẹ́ẹ̀ o photo shoot ló ń sọ shoot. Ṣáìjẹ́ ìmọ̀ bá máa ń rán shoot wọ́n rán kóòtù. Ṣé shoot yẹn wá sí? Sílẹ̀ ìlú òbí ló ti wáyé. Ẹ wá dúró náà tábà fẹ́ get in touch pẹ̀lú decent photo báwo la yẹ fẹ́ nù. Mi ò ní lánàá, mo sì ní nọ́mbà ọlọ́run. Ó yá fún wa nọ́mbà wa. Èmi lè lè. Ẹ wà fọ́tò jẹ́rìí kan. Mi ò mọ̀ rárá. Ẹ lè gba nọ́mbà. Ó yá nọ́mbà yẹn. Ó yá ọ̀dà. Onílé náà. Ok, mú fóònù. Ó yá. 080 67 67 02 72 72 17 dáàdì. 17. Nọ́mbà òyìn náà. 080 67 02 17 72 17. O lè ẹ̀ka tún sọ ẹ̀kí mi 67 02. Èmi àwọn mú 72 17. 080 67 02 72 17. Decent photo. They are the best. Tọ̀lọ̀ mi kọ́ fọ́tò tọ̀lọ̀ mi ti dáàdì nìkan lè. Ẹ bẹ́ẹ̀ ni sọ̀njọ́ wo bí má wọlé ìjà ìtọ́jú ẹ̀ náà bọ̀ lọ́nà. Tọ̀lọ̀ tèmi ń bọ̀ lọ́nà. Bàbẹ́ ó bọ̀ lọ́nà. Kí ló dáa lórí Ó ti wà lórí omi. Kò wà lórí omi. Ọ̀rọ̀ àṣẹ fọ́tò yẹn ló mọ̀ wá ẹ bá lùkìrì nìkan. Àbórí. Àmì ló mí yẹn. Ṣé mo ṣe mi ẹ ṣe mi? Fáwọn ni mọ̀. Ẹ kọ́kọ́ ẹ̀ ní wà lọ́wọ́ mi yẹn. Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Dáàdì. Yé. Ó kí ló dé? Ó fẹ́ jọ bí lé.